dé o. Ìbà ni mo fẹ́ fọjọ́ òní ṣe fún gbogbo aṣíwájú. Ìbàlẹ̀já ń ṣe lálẹ́ odò kó tó rínú omi gbé. Ìbàlẹ̀ kò ló ń ṣe fúnlẹ̀ kó tó di kó lànà. Ìbà Ọlọ́run o ẹni afẹ́ o. Ìbà àgbà tí ń bẹ lóde lẹ̀yẹ ẹjọ́ yẹmí kalẹ̀. Yíyẹ ní yẹyẹlé o ẹjọ́ yẹmí kalẹ̀. Rírọ̀ ní rádàbà ẹjọ́ rọ̀ mí pẹ̀sẹ̀. Ẹni afẹ́ o mo ṣèbà lọ́wọ́ èèyàn ajuni lọ. Nítorí wípé o àdáṣe ní ń mọ ìbà ò gbọ́dọ̀ ń mọ ènìyàn. Ọjọ́ tẹ́jà ò ṣèbà lálẹ́ odò mọ́. Ṣé bóun lọ wá àpẹja ń bàrú wọn. Ìbà pẹ́tẹ́ ọwọ́ ìbà pẹ́tẹ́ ẹsẹ̀. Ìbà yámọ̀ pọ́ tó sorí kodò tí ò somijé. Ẹni afẹ́ mo ṣèbà yá mi. Mo ṣèbà bàbá mi. Ṣé báwọn lọ́lọ́kọ̀ tó wà mí wá sáyé. Ikú tí ń pani láìpẹ́ ọjọ́. Ẹni afẹ́ mò ń súre. Àrùn tí ń ṣe ni tó ń gbé ní dìgbàdìgbà kiri kò ní wọlé tọkọ wá. Ẹ dákun ẹ mọ sàmì àṣẹ. Ànírógun àkóbá. Ànírógun gbàmígbàmí. Ànírógun bìlísì.